Ẹ káàbọ̀ sórí ilé-iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí? Ṣàlàáfíà ní gbogbo ilé. Ọmọ Yorùbá nation ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Ní báyìí, ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti dá sí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń jínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ bí àwọn ìjọba wọ́n ṣe kọ etí ikún sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Kí ló dé? Ní báyìí ó ní ọ̀gbẹ́ni kan tó jáde tán láti orílẹ̀-èdè Ghana. Ó mà ṣe o, ìtìjú ńlá rèé. Ọ̀gbẹ́ni sunkún jáde. Ọ̀gbẹ́ni náà lẹ ń wo àwòrán ẹ̀ yìí. Ó ní pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà pé àfọwọ́fà àwọn ìjọba ni o. Ìjẹ́ tún ti gbọ́ yẹn náà. Àfọwọ́fà àwọn ìjọba pé in fact pàápàá jùlọ pé àwọn ìjọba gangan àwọn ló ń kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ oríṣiríṣi. Ó ní ìjọba tó jẹ́ wípé tó yẹ kí wọ́n jà fún òmìnira àwọn ọmọ orílẹ̀-èdè yẹn, irọ́ ni o, àwọn gangan ló ń dákun torí ìjẹkújẹ wọ̀bìà ọ̀kánjúà láàrin àwọn olóṣèlú. Ó mà ṣe o. Ṣé ẹ rí i pé ìtìjú ńlá leléyìí? Ṣé ẹ rí i pé àbùkù ńlá gbà leléyìí tó fi jẹ́ wípé gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí òun mà ló ti dé gbogbo orílẹ̀-èdè mìíràn. Ọ̀gbẹ́ni yìí sọ̀rọ̀ títí tó fi jẹ́ wípé ó sọ̀rọ̀ pé ìdí rèé tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi ń sá wá sí orílẹ̀-èdè àwọn, nítorí wípé wọ́n rí wípé orílẹ̀-èdè àwọn tọ́jú orílẹ̀-èdè wọn dáadáa, kò sí ewu níbẹ̀. Wọ́n rí pé orílẹ̀-èdè àwọn àlàáfíà jọba. Wọ́n rí pé orílẹ̀-èdè Ghana o lè wọlé nígbà tó wùn ẹ́, o dẹ̀ lè sùn nígbà tó wùn ẹ́. Kò ń ṣe wípé wàá máa sùn àwọn agbésùnmọ̀mí máa wọlé wàá bá ẹ jà. Kò ń ṣe wípé wàá máa tíráàvù nínú ọkọ̀, àwọn agbésùnmọ̀mí máa dá ẹ dúró, wọ́n làwọn fẹ́ pa ẹ́. Wọ́n bí wọ́n kú kán dánrú ẹ̀ wò lórílẹ̀-èdè Ghana. Káì, ó mà ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣèbẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. Ṣèbẹ́yìn náà ti rí bí gbogbo ẹ̀ ṣe rí báyìí. Àfi kélédùà gba gbogbo wa. Ìdí rèé o tá fi ń pariwo pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Ghana wọ́n ti fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n ti fìfẹ́ bára wọn lò. Ìdí rèé tí gbogbo wọn fi ń gbé ní àlàáfíà. Ìdí rèé tí gbogbo wọn tí wọ́n fi ń sùn láyọ̀, tán fi ń jí láyọ̀. Kò sẹ́nikẹ́ni tó ní pé tó máa pariwo síta pé àwọn pa èèyàn kan. Irọ́ kò jọ́. Orílẹ̀-èdè Ghana ti wá di orílẹ̀-èdè tí àwọn èèyàn fi wá yangàn. Ó ti wá di orílẹ̀-èdè tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà wá ń sá lọ. Àrántí ìgbà náà lọ́hùn táwọn ọmọ Ghana tán máa wá sí Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà máa ṣe bí ọba, tí wọ́n máa ṣe gàlègàlè lé wọn lórí. Ṣùgbọ́n nísìnyí wá ń kọ́, àwọn ìjọba wa wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Ọ̀gbẹ́ni yìí tẹ́ ń wo àwòrán yìí ó sọ̀rọ̀, ó sọ oríṣiríṣi pé pé kí ló dé tí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí lórí tí wọ́n ṣe lè tọ́jú àwọn ọmọ ìlú wọn, tó fi jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n máa ń sá wọ ìlú àwọn. Àwọn tí wọ́n tó wá jẹ́ pé wọ́n ti á ní owó àti sá wá bẹ̀, nǹkan kí ló fẹ́ ṣe. Lẹ́yìn tá a wo gbogbo àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn sọ pé ọ̀gbẹ́ni ọ̀rọ̀ ló sọ o. Àwọn èèyàn tán sọ àtẹ̀jíṣẹ́ lórí ètò tí ọ̀gbẹ́ni Ghana yìí sọ. Wọ́n ní ọ̀rọ̀ ló sọ o, ò parọ́ o, nǹkan tó ṣẹlẹ̀ ní ṣùgbọ́n bá ṣe wà yìí
a máa dúró sí orílẹ̀-èdè wa o. Àwọn kankan ló sọ yẹn pé a máa dúró sí orílẹ̀-èdè wa, a dẹ̀ máa jà fún òmìnira ara wa. Ṣé bẹ́yìn náà ẹ jà fún òmìnira ara yín ni ẹ ṣe wà báyìí? Ọlọ́run máa mú àwọn ìkà, àwọn olóṣèlú, àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ kí oríire bá àwọn ọmọ ìlú láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin èèyàn wa, mo wo kíní títí ọkàn mi bàjẹ́ pé ìtìjú rèé. Kí ló dé tó fi wá jẹ́ pé ọ̀rọ̀ aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo àwọn orílẹ̀-èdè mìíràn tí wàá gbọ́ sí i, tó fi jẹ́ wípé wọ́n máa fi òkú ọ̀rọ̀ máa nu àwọn ọmọ Nàìjíríà tó bá dé ìlú wọn, wọ́n máa fi máa nù wọ́n lára pé ṣe bẹ́ẹ̀ ti bà ìlú yín jẹ́, ká ní báwa náà ṣe bà ìlú wa jẹ́ ta burú, ṣẹ́yìn máa rí ibi tẹ́yìn fẹ́ wá sá wa. Kí ló fi wá dé wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gba àwọn agbésùnmọ̀mí, wọ́n gbà wọ́n láàyè láti wá ba ìlú jẹ́. Kí ló dé tí wọ́n fi gbà wọ́n láàyè láti máa gbé nínú ìlú yẹn? Kí ló dé tí àwọn ìjọba yìí ṣe burú jáì? Ọ̀gbẹ́ni Ghana yìí ó sọ̀rọ̀, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó ní pé kí ló dé tó fi jẹ́ wípé nílùú yẹn àwọn ọmọ ìlú ò fi mọ̀ ṣọ̀kan. Kí ló tó fi jẹ́ wípé gbogbo bọ́n àwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn èèyàn, ìjọba gan ò dìde tán. Ẹ dẹ̀ rántí nǹkan tí mo sọ láìpẹ́ tí ọ̀gbẹ́ni ọlọ́pàá kan jáde, sójà ti jáde lálàkọ́kọ́ tó sọ̀rọ̀ ń pa àwọn bókobòko tí wọ́n tán kà mọ́ àwọn káwọn lọ máa pa àwọn bóko. Tóun bá dẹ̀ ti pa àwọn bókobòko yìí, àwọn lára àwọn bóko tán wà láàrin àwọn, wọ́n máa yìnbọn fóun, tí wọ́n tún máa sọ fóun pé wọ́n máa kìlọ̀ fóun pé òun ti ń pa àwọn èèyàn jù. Bẹ́ẹ̀ náà ni láìpẹ́ yìí ọlọ́pàá kan jáde, ó ní pé nǹkan tí ìjọba Nàìjíríà ń ṣe pé wọ́n mọ̀ ń pa àwọn agbésùnmọ̀mí. Ṣé bẹ́yìn náà rí nǹkan tí ọ̀gbẹ́ni Ghana yìí tóun náà tún sọ rèé o? Ṣé ti wá rí wípé ọ̀kan ni gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ yìí? Kí ló wá dé tó fi jẹ́ bẹ́ẹ̀? Ó sọ̀rọ̀, ó ní pé tóun bá jẹ́ ọmọ Nàìjíríà òun máa ti sá kúrò nílùú yẹn tipẹ́. Ṣùgbọ́n ìbéèrè mi ni wípé ṣé gbogbo èèyàn náà ní agbára àti sá kúrò nílùú yẹn ni? Ṣé gbogbo èèyàn ló ní okun tí tó bá tẹ̀ fẹ́ sá kúrò? Àwọn kan tiẹ̀ gan pàápàá gan tó yẹ pé wọ́n ń pa wọ́n níbi tí wọ́n ti ń pa wọ́n yìí wà ń bẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí o, ẹ má jẹ́ á sùn. Ìtìjú ńlá leléyìí o. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ o, àfi kí Elédùà gbà wá. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ so, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá. God bless Yorùbá nation. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.